lọ́wọ́ Olúwa ìṣọ̀kan Yorùbá ó ti darí dé ìtẹ̀síwájú ti dé ká máa jó ká máa yọ̀ ká máa dúpẹ́ lóòótọ́ ọmọ Yorùbá a kú oríire. A dúpẹ́ lọ́wọ́ Olúwa ìṣọ̀kan Yorùbá ó ti darí dé ìtẹ̀síwájú ti dé ká máa jó ká máa yọ̀ ká máa dúpẹ́ lóòótọ́ ọmọ Yorùbá a kú oríire. Aṣojú Odùduwà ọ̀rọ̀ wa ti já sọ́pẹ́ nílẹ̀ Yorùbá ẹnu ọmọ Yorùbá ti ń kò ẹnu wa ti ń ṣọ̀kan ìrẹ́pọ̀ àti ìfẹ́ ó ti ń farahàn nílẹ̀ Yorùbá ègún àti èpè áúlẹ̀ ó ti ń ré lórí ìran Yorùbá wẹ́rẹ́wẹ́rẹ́ ọ̀tẹ̀ tútù àti ọ̀tẹ̀ gbígbóná ó ti ń di àbísẹ́yìn tégún fi sọ àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá wọ́n ti ń bá wa dá sọ̀rọ̀ náà ọmọ Yorùbá ká máa dúpẹ́ ní ẹ̀kọ́ tí ń fi ojú múmu hàn nílẹ̀ Yorùbá àtìgbà tí ètò ààbò Àmọ̀tẹ́kùn ti bẹ̀rẹ̀ nílẹ̀ ọmọ aládé lẹ́nu wa ti ń kò Yorùbá panupọ̀ bí irú èyí rí ẹnu wa sì kò lọ́gán nípa ètò ààbò Àmọ̀tẹ́kùn ẹ̀yin akọni nílẹ̀ Yorùbá a dúpẹ́ lọ́wọ́ yín títí tó fi mọ́ àwọn gómìnà wa ó ti yé gbogbo ayé pé ẹnu wa tí ó kò tẹ́lẹ̀ ló jẹ́ kí ìyà máa jẹ ọmọ Odùduwà dá ìwà ìgbà tí ọ̀rọ̀ Oòduà Republic náà dé gbogbo ọmọ Yorùbá ló dìde láti lé títí dé ẹ̀yìn odi ọmọ Yorùbá tú jáde wámúwámú ní oníkálukú dúró ariwo Oòduà nation Oòduà country Oòduà Republic lẹ́nu gbogbo ọmọ Yorùbá ó mú inú wa dùn ó sì wú wa lórí ó fi wá lọ́kàn balẹ̀ pé ìyapa ẹnu ò sí nínú ìran Yorùbá mọ́ Yorùbá ti wà lọ́kàn ṣoṣo aṣojú Odùduwà ọ̀túnba fún gbogbo akéwì ní tilé toko ìtẹ̀síwájú dé balẹ̀ Yorùbá ká máa fò fáyọ̀ ká máa dúpẹ́ ká máa finámọ̀ lórí àmàlà. Kò sọ́ba tó kéré ọba lọ́ba ń jẹ́ aláṣẹ ni wọ́n olórí ni wọ́n ẹni àpọ́nlé lọ́ba jẹ́ ipò ọba wuyì Ọlọ́run ló fi wọ́n jọba ẹ jẹ́ àpọ́nbalẹ̀ ká ṣe kábíyèsí o kọ́ba ó pẹ́ láyé. ẹ̀yin lọ́balọ́ba nílẹ̀ Yorùbá a dúpẹ́ lọ́wọ́ yín ohun gbogbo tí ń lọ létòlétò ohun gbogbo tí ń lọ bó ti tọ́ bó ti yẹ ìjà àgbà èmi jù ọ́ ìwọ ò jù mí kò sí láàrin ẹ̀yin ọba aládé mọ́ a dúpẹ́ lọ́wọ́ Ọọ̀ni Ilé-Ifẹ̀ kábíyèsí o ẹni ìtàn Ògúnwùsì Adéyẹyè pẹ̀lú ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́ kábíyèsí o ọba Lámídì Adéyẹmí gírígírí lẹ bá wa kólẹ̀ Yorùbá lọ́wọ́ kò sí ọba tó kéré nínú ọba aládé ẹ̀yin ọba làgbà nílẹ̀ Yorùbá kábíyèsí o ẹ̀yin ọba aládé wa nílẹ̀ Yorùbá ẹ̀ní kábùkù mo kí Ọ̀ọ̀nìrìṣà ọba ẹni ìtàn Ògúnwùsì Adéyẹyè Ọ̀jájá kejì àti ikú bàbá yèyé ọba Lámídì Adéyẹmí Aláàfin Ọ̀yọ́ ẹ ti mú inú wa dùn ẹ ti mú ayọ̀ wá kún nílẹ̀ Yorùbá fún àjọṣepọ̀ yín àpẹẹrẹ aṣíwájú rere tẹ́ ẹ fi ń lélẹ̀ nílẹ̀ Yorùbá ó ń dùn mọ́ wa nínú kábíyèsí o Ọọ̀ni Ilé-Ifẹ̀ ọba Babátúndé ẹni ìtàn Ògúnwùsì Adéyẹyè Ọ̀jájá kejì pẹ̀lú kábíyèsí ọba Lámídì Adéyẹmí kẹta àti gbogbo ọba aládé nílẹ̀ Yorùbá kẹ́ ẹ lògbà pẹ́ nílé ọlá kẹ́ ẹ fọwọ́ pawú kẹ́ ẹ fèrègì jóbì
iṣu ọmọ kó jìnnà fún yín jẹ ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá ọwọ́ gbogbo yín náà ló wà. Ìbà Gani ti dé olórí ogun dé ìfọ̀kànbalẹ̀ dé Yorùbá ti bọ́ lọ́wọ́ oko ẹrú. Ìbà Gani Adams Ààrẹ Ọ̀nà Kakanfò. Ààrẹ Ọ̀nà Kakanfò olóyè Gani Adams ọkùnrin kàyàbá gẹ́dọ̀sì adúpẹ́ lọ́wọ́ yín àwọn akọni wa nínú ìran Yorùbá adúpẹ́ o. Ìbà Gani Adams ọ̀kàrẹ̀ bàbá yìí lóògùn ọ̀fẹ́ òrùlé tí borí àjàmọ́lẹ̀ bámúbámú olóyè Gani Adams àsìkò yín ẹnu ọmọ Yorùbá ó ti ń kó ó ti ń ṣọ̀kan ṣoṣo àsìkò yín ó ti ń lapa sí rere nílẹ̀ Yorùbá. Ààrẹ Ọ̀nà Kakanfò dé ẹ̀yin oníṣẹ́ ibi nílẹ̀ Yorùbá ẹ wọ wàhálà. Jagunjagun ló ń bọ̀ jagunjagun ló ń bọ̀ olórí ogun kò gbọ́dọ̀ kẹ́yìn ogun jagunjagun ló ń bọ̀. Ìbà Gani Adams bàbá wa lókòdé jagunjagun ló ń bọ̀ olórí ogun Ààrẹ Ọ̀nà Kakanfò lógbòde jagunjagun ló ń bọ̀. Aṣojú Odùduwà bí a bá porí akọni a fi idà lálẹ́ gàràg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 à. Ààrẹ Ọ̀nà Kakanfò máa gbọ́ kájọ́ dúró kẹ́kùn ó dúró ta ló tó bẹ́ẹ̀ tí ó fìrù ẹkùn lájà lọ́wọ́. Ìbà Gani Ige Adams ọ̀kẹ́rẹ́ ti gorí igi ìrókò ojú ọdẹ wọn ti dá èròǹgbà wọn kọjọ́ lórí ìran Yorùbá mọ́ àti bọ́ lọ́wọ́ wọn àwọn ẹni ibi aborí ọmọ jàǹkàn lẹ́yìn. Ìbà Gani Adams Ìbà Gani Adams Ààrẹ Ọ̀nà Kakanfò káàsà ẹ̀rẹ́ ńlá tí sẹ́nu gbẹ̀ndù sọ́dẹ òkè gàjòkè. Ààrẹ Ọ̀nà Kakanfò ọ̀gá jù wọ́n lọ bàbá o bàbá o bàbá o bàbá o àpọ̀jù ẹrù tí fi malaya ní gàlígàlí. Ààrẹ orí mi mọ̀ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ààrẹ ẹ̀dá mi mọ̀ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ààrẹ Ọ̀nà Kakanfò olóyè Gani Adams tanpẹ́pẹ́ tí tamọ́lábí aṣọ ààrẹ àṣà wàhùn títí àwòdì wàhùn kọ̀kọ̀ àtàṣà àtàwòdì wọn ò nípa kan tí wọ́n ṣàlẹ́jàpá lórí kẹ́ràn jẹ́gbọ́n bàbá okùn bí ọba fi tómi ṣe ńṣe nírú wọn gbẹ́ tí kìrọ̀rọ̀. Gani Adams àfi kí wọ́n fi tiẹ̀ ṣe bí wọn bá fẹ́ ṣòfò dànù. Ó dé Ààrẹ Ọ̀nà Kakanfò dé atúwọ́ká níbi wọ́n gbé ń dáná rọ́ mọ́ wọlé káàbọ̀. Ìbà Gani Adams ó ti gorí òrùrù ó ti gòkè téńté igi òní wólóko tọ́pàrà alé àjò oníjì kó pèrò ọ̀nà máa bá iṣẹ́ ìtẹ̀síwájú ìfẹ́ ìṣọ̀kan àti ààbò ilẹ̀ Yorùbá lọ. Àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá wọ́n ti tì ọ́ lẹ́yìn kò séwu ó ti gorí oyè lórí òkè àkàsọ̀ odó nígi amọ̀nìkòkò. Ìbà Gani Adams Ààrẹ Ọ̀nà Kakanfò òwìwí ti ké lóko kò sóhun tí ó ṣẹlẹ̀ láíláí ọmọlé kò ní padà wàá dún bíi móló. Akíyí bàbá ẹ kú iṣẹ́ takuntakun ẹ̀ní dèrò ẹ̀yìn. Aṣojú Odùduwà ọ̀túnba fún gbogbo akéwì ní tilé toko bí èkó ló bá jù balẹ̀ ilẹ̀ lanu ni. Olóyè Gani Adams ó ti bọ eégún lé ó ti bọ òòṣà ọjà bàbá ọyá máa fi odò ọkọ̀ kalẹ̀ fọ́ màgàmàgà. Àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá wọ́n ti tì ọ́ síwájú kò séwu ọ̀pá òdùn gbẹ̀du kùmọ̀ òdùn bàrà gbogbo ibi tó bá tẹ̀
Ìbà Gani Adams ilẹ̀ rẹ ni àtẹ̀pẹ́lẹsẹ̀ tẹ̀nà. Olóyè Gani Adams kábíyèsí lóògùn ọ̀fẹ́. A fẹ́ fi orin ewì kìyìn. Ẹ ti gba ilẹ̀ Yorùbá lọ́wọ́ ọ̀yà. Ìyà kankan ò sí fúnra Yorùbá mọ́. Bàbá ọyẹ ẹ mọ́ tàbí agbọ́ngàgo. Ẹ mọ́ tú bí ejò sí àwọn ọ̀tá ìran Yorùbá. Ẹ̀yin ọ̀tá Yorùbá ẹrùgì oyin. Bí èèrà bá fi ní pegi á wọn dànù ni. Ìbà Gani Adams bàbá ti bọ́ sójú táyé. Yorùbá ti di ẹ̀rù jẹ̀jẹ̀ àṣírí fímọ́. Àtìgbà tí Gani Adams ti di Ààrẹ Ọ̀nà Kakanfò ni Yorùbá ti ń bọ́ kúrò lọ́wọ́ ọ̀yà. Ìbà Gani Adams èso ọmọ agùnmọ̀tẹ̀ ọ̀pá tẹ́rẹ́ kanlẹ̀ ọkọ̀run òjò ní jẹ́. Gani Adams èjì wẹ́rẹ́wẹ́rẹ́ tí pa wọ́n tasọ́tasọ́. Sóso bèso irùngbọ̀n tí jìyà kọrun mú. Ìhòòhò òdodo nà ń pánsá nà ń bùbá ọ̀dà jìnnìjìnnì bọ́ máa lejò. Olóyè Ìbà Gani Adams akínrógun ní kágbójú kágbónu káláyà ká sì lè sọ̀rọ̀. Gani Adams lẹ́rìhùn lóògùn ọ̀fẹ́. Aṣíwájú ni kì í ṣèrò ẹ̀yìn. Gbígbá bá gorí omi ilé téńté ní lọ́jọ́ gbogbo. Gani Adams ààrẹ Ọ̀nà Kakanfò. Gbogbo igi tí elégbèdé bá fọwọ́ bà dídún ní dún. Ọ̀rọ̀ ọmọ Yorùbá ó ti ń dún níre. Adúpẹ́ lọ́wọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ìbà Gani Adams àsìkò wọn ó ti ń fi iyùn tó dá lọ́lẹ̀ nílẹ̀ ọmọ odù tó dá ìwà. Wíwo lẹ́nu awówo ọ̀gbẹ̀rì ní sọ́wọ́ tó gbàgìgbàgì. Ìbà Gani Adams ìwọ ní ké sí máa gbá bàbá. Ìwọ lọmọ oníwájú ọlọ́kọ̀ tí gbowó. Ìwọ lọmọ akọ̀yìn sí ọlọ́kọ̀ tí gbéjì gbàrà ìlẹ̀kẹ̀. Káàsà aṣojú Odùduwà àjẹnàkú pọ̀ jẹ́ fọlọ́. Ìbà Gani Adams ọmọ tẹ gbogbo ọ̀nà sómi sùúrù. Bọ́ bá ku ọwọ́ kàdán igbági ní òfìrọ. Ààrẹ Ọ̀nà Kakanfò ẹ máa bẹ́tò lọ. Ìbà Gani Adams kí lámilámi ọ sọ mi lá kọ́mọ́ bá a láró. Kí nàyànnàyàn ọ sọ yànnà kọ́mọ́ bá a nẹni ọba. Ìjímèrè kọ́sọ́ gígùn kọ́mọ́ gùngì aládì kọ́mọ́ fi gẹ̀gẹ̀ ṣe àyàsọ́lẹ̀ lẹ́gàn. Ààrẹ ń bọ̀ ẹ kúrò nídìí ọ̀tẹ̀. Ìbà Gani Adams dé. Òfin mọ nàkànàkàn fẹ́nu ẹ̀ gbólẹ̀. Ìbà Gani ti dé olórí ogun dé ìfọ̀kànbalẹ̀ dé Yorùbá ti bọ́ lọ́wọ́ oko ẹrú. Ìbà Gani Adams Ààrẹ Ọ̀nà Kakanfò. Ó pè mí kí n jẹ́ ọ̀rẹ́ ìran mi pé kí n jẹ́ ọ̀rẹ́ àwọn amúnisìn lọ. Ó pè mí kí n ṣe àwọn amúnisìn di pé kí n ṣe ìran mi lọ. Torí ìran máa ń wà títí láéláé ni ìran ò ní parẹ́. Ẹni tó bá dẹ̀ nífẹ̀ẹ́ ìran ẹ̀ nínú Al-Quran tó bá dúró ti ìran ẹ̀ ládá tí Ọlọ́run Elédùmarè máa ń fún, tí Allah máa ń fún, tí Jehovah máa ń fún, ó ju ẹni tó gbàwẹ̀ 40 ọdún lọ. Ṣùgbọ́n ẹni tó wá tako ìran ẹ̀ lórí ìpinnu tí ìran ẹ̀ bá fẹ́, ègún ayérayé ló máa ń jókòó ti ìran díran ẹni yẹn. So ibi tọ́rọ̀ dé yìí a gbọ́dọ̀ wà careful. Mo fẹ́ bẹ̀ àwọn ọba wa, mo fẹ́ bẹ̀ àwọn ọ̀jọ̀gbọ́n wa torí ìtàn àti àrọ́mọdọ́mọ wa. Ìwọ tó bá mọ̀ pé o lè support Yorùbá Republic dákẹ́ kó máa wòran. Má dẹ̀ dùkò lábẹ́lẹ̀ torí bọ́ba yóò bá rí ẹ tọ̀run á wù.